tiwon gbotan bibi won tiwon tule kan family pe eja nabi lawon sallallahu alaihi wasallam ori pe atokan baba se ti jani dodo nabi nibe lodo se ti jani sallallahu alaihi wasallam ori pe ni o si daru ibo de o ti jani o wa satisfied pelu kini ni nkan te olorun me o fe mo hakika allah akbar gaga bo se je pe annabi asimo ba se o ti jani se faaji gbogbo gba on se faaji ten jo ken ni se o ti jani wa bi annabi pe bawo ni mo je se yin baba la ilaha illallah ogbo anakumullah Kasa aliye ma bulehi ba me ma. Se o ti jani n bi annabi pe mo ti fe mo bi mo ti je mo se ba yin pe. Ah se annabi wa n da se o ti jani lohun pe anta waladi. Allahu akbar. Min hasanin tasabta. Allahu akbar. Ni pe omo mi lo si yes omo yes e awa si olorun ko omo tara ni o abamumo koda in bi to fenu so ohun ni lodo asal ti si omo fatima kasa ali ma bunehi ba me ma anta warisi fil hakika lati jo ne ni ti se tijani o ba ko ti o ba ko leta tele o le pe min ahmad tijani bun sai ti se o ti mo fo ni bi to da lu amon lati jo ta nabi ti to ti ha kaka re bun se o pe anta waladi wa warisi fil hakika lati jo ti se tijani ba fe ko ke pe min ahmad tijani bun Muhammad. Ojo Allah Taala ni. Olorun ko wa ke awon omo nabi na. Shaykhul Qadir Husainiya lawon. Lara Imam Hussein nibe lawon lo feri so. Be gbogbo nji njere woli Olorun to ku ati ti o ku taye obi ni jaye mo. Lawon to ba la mi laka won lo feri so. Inu ko feri so omo nabi din je Asad. Abi ko feri so omo nabi din je Hussein. Kasa Ali. Kasa Ali. Ìyá gbogbo Mùsùlùmí ni Fátímà láwájú ẹ̀dọ́jú orí gan kì í ṣe pé wa lọ́jọ́ orí ìyá ká tó tún wá pé nípò ẹni tó débi tí gbogbo ọkùnrin ayé kan ẹni tó débi tí gbogbo obìnrin ayé ò lè dé lẹ́yìn rẹ̀ kò sí omi tó tún lè gun màkọ́ màá kùtùbà ní yàtò lọ́wọ́ sí máa mọ́. Ọlọ́run bá kẹ Fátímà gbogbo àwọn tádù Ọlọ́run bá kẹ gbogbo wọn gbogbo àwọn tí wọ́n jìyà fẹ́sìn Ọlọ́run bá kẹ gbogbo wọn. Wala la ilaha illallah wala nabi lọ́dọ̀ Ọlọ́run. Látara tiwọn yìí náà àwọn aṣọ amọ̀tìyárí àwọn aṣọ Ibrahim Yes àwọn aṣọ Nurakim àwọn aṣọ Asimuna Abdulsalam Alaun ni Alhakimi àwọn amọ̀tìyárí àwọn ẹlẹ́jẹ́ àti gbogbo àwọn sírísílà tá a ti fi wọ́n ṣàkàṣọ síwájú Ọlọ́run nínú tàwásùlù lukumẹ́ni tá a ti kà àti àwọn èyí tá n kà èyí tá a nílé kà jáde tá a wí sínú àti èyí tá a wí jáde tí ò ní lójú tó ti jà máa fà wá nìke gbogbo ẹ̀ lápapọ̀ bẹ́ẹ̀ tá a ti fi pe ìmọ́lẹ̀ wọn
Wala ofi won so odo baba wa Sheikh Umaru Agbaji. Nilorin. Nilorin. Tenje omo kewu awelenje gogi. Allah. Ogo anakumullah. Ni jafa. Ko ko baba pari Quran te ti won se gogbo e pe ibo mu le lo ti gogbo n ki o fun fun. Ti o pe Allah haba. Wa dari so do Sheikh Umaru Agbaji. Radiyallahu ta'ala anhu. Ya fa aketa fun baba Sheikh Adam. Radiyallahu ta'ala anhum ajma'in. Ani le yo bayi. Ani ti o yo awelenje ninu eto Walaki gbogbo e ni Sheikh Muhammad al-Awwal baba gbogbo e lọlọ ni kun won le mo yeju ati Allahu ta'ala ni o ma bere dawa amo ka kiri aye amo pe won ti gbe ngo aya won ni asiko ke ti baba nse dawa ni ne won se business ise won na yuba Sheikh Ibrahim lo wa se ni tete fun won pe ki won lo fi gbogbo aye won si bi ibada ati dawa ki won pa gbogbo nke ti Allah Ogo anakum Allah ko ni mo se gungun pa gbogbo nke ti e ati a se business ke ni ata se an lo kara jan se ki wa si kara le fa un kara ko mo nke un se wa si se te suba ko bi oku le volum Allah Allah wa sa ni wa se Muhammad al-Awwal de bi pe di oni ti aye o si fi ni jaye mo anu Olorun to se fun won se benle lo re de Allah ta'ala ko si pe yen wa ki ninu aye to Olorun o se fun won wa afi n tọlọrun se fun won ti o se dakẹnu danẹ wa e fa won ti n wa yeki Allah akbar eni na tun wa fun awa na ni akin o tun fun wa ni courage lo ni pe aha ehe awon ta wa ni ejo ni a we si asiko wa eni lo bi daji pe ko si ere loru ko se ere losan ko se ere laaro ko se ere mi a fe se ere ko lo daira ni ni daira wa mi al ibada wa da'wa da'wa se da gbe lowo le ri kolon ko fun wa si amen lo mi mo ti lo ru pe leyin ni pe ta ba tun tin so kale ni march 31 a so kale wa si role ti ba tun tin di april 1 atun ne mo tafsirul qur'an o di dios o so ke gba ko la si bi se hun ne ti o si bi ebe a n je a n fi jọ mẹjọ ọlẹ jọ mẹ lókẹ a nígbà tí èyí gbóhùn tá a sọ òsì ńlẹ àbá ẹ àìsí ọtọpíkì irinṣẹ ń bẹ ńlẹ tààrà àfọlìlá alhamdulilá kókó tó wá kù ní pé kọlọ́hún kó fún wa ní àlàáfíà amínà ẹmí amínà kọmọ fi ṣètáàdì kápá amínà àlà orí wa lò kọmọ di orí wa mú owó òsì lẹyìn wa tẹlẹ kò sí fóun òsì àwa ní òsì bí ó ṣe kọlọ́hún sá mọ̀ fàgbára rẹ̀ ká wa èyí tó wá di gbogbo ẹ̀ lọ ni pé kọlọ́hún ọgbà yẹ sí fún wa. Amínà Allahu. Ta fẹ́ lu bẹ́ẹ̀ni. Naam, ibi táwọn wà òun náà ni ọ̀rọ̀ Ibn Taymiyyah. Tẹ́lẹ̀ yọ ọmọ jẹ́ pààtì ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ náà. Ibn Taymiyyah. A ti ní section eléyìí tá à ń bá lọ títí section 3. Òhun ni pé Ibn Taymiyyah lọ da ẹ̀sìn rú. Ọ̀gá àwọn alájà máa. Tọ́pìkì tá a wá ń yẹjú ń bẹ̀ tí ń jẹ́ part 1 rẹ̀ níjẹjọ. Òhun ni pé kí làwọn àlùfáà sọ nípa Ibn Taymiyyah gẹ̀. Láwọn àfáà dáadáa. Láwọn àfáà ńláńlá. A ti wá sọ díẹ̀. Mo sọ fún wa níjẹjọ náà pé ọ̀rọ̀ ohun táwọn àfáà sọ pa Ibn Taymiyyah ọ̀tá ohun tá a lè rẹ́ ní ibí. Abánibá ń rìn gbogbo ohun táwọn àfáà sọ táwọn àfáà sọ á fẹ́ fi odidi ọdún kẹmọ rin ọ̀rọ̀ àwọn àfáà lérí Ibn Taymiyyah. Ọ̀rọ̀ sì pọ̀ lẹ́ta bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sì pọ̀. Mo ti wá júwe tíra pé àtọ́hù Ibn Taymiyyah. Lábí ẹyin ilẹ̀ rí yìí. Tíra yìí. Èmi náà. Tọ́lọ́mú bá ní kí gbogbo ẹyin tí máa ń rìn nínú ayé ọlọ́wọ́ tíra tí wọ́n ń pè ní àtọ́hù Ibn Taymiyyah. Yóò rí gbogbo ọ̀rọ̀ tí àwọn àlùfáà sọ nípa tani jẹ́ Ibn Taymiyyah. Àwọn tó yìn. Lákọ̀ọ́kọ́ ọjọ́. Lákọ̀ọ́kọ́ àwọn tó yìn yìí fẹ́ gbogbo ayé wọn kí wọ́n fi yìn tí wọ́n sọ kẹ̀kẹ́ láì dá ń parẹ̀ àwọn ọmọ kéwù rẹ̀ ni. Àwọn náà ni wọ́n pè é ní Sheikhul Islam.
moti so fun wa pe e ba ko la won pe ti ti won pe un na ni kutubi Allah won ni ri kashafi Allah won ri kashafi mo ni won pe mo awon sufi ni won pe tele ball ako ke na won pe mo un na nbe eni niyan awon alfa ti won yin nigba ti won ti mo to pe lowo te parawata ti won pada gu pada bi eleye se ni te yen tele Allah e poro won nbe awon ta won ti e wa pe ni keferi won bele eleye se asiwaju nu esin Et y'a pas de nous, Aftahou, pour le pays, mia. Et c'est là, Léwa. Et c'est là, non. Et il a dit, on m'a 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 dit, on Chef Yusuf never had any loss. I want Gafani, what do you want to do? Never nearly in the camp till I go away in the camp. But go to have them on five and pay me a pata one lap in Azim Otto. They go down our fast, go to our farm, must have been a patata. Ti gbo won da ojo papo pe ibn temia innahu kharijun anil milla Allahu akbar o ti ko nu muslimi o ko nu ahlus sunna wal jamaa emi ko di moko won ma se ki ibu do mo ko me ti alajure ni eyan si mo mo re ni o se pe fun ruwa agba be fa gba agba ko keke gba ya nla lo ya ko mo je ni ramadan mo o be ta awon to mo se pe fun ni awon se awon to ko tirai awon ni o se fun Odumeji ari. Naam, ibi ta ti wa wole ni afa delil. Ya kumulla. Won wa npe tira keni Al iman wal islam. Oh God. Al iman wal islam. Enu tira na mo mu lowo yi. Ah. Eni o don ba ni ko ri tira yi ko wa kenu ayi. Bayani. Yo mo ti bun pe mi agbe lo. Allahu Akbar. Oh God, and what you want, I don't know more. And you say, as you are doing, I'm more messing at the way I'm more secret. Allah, how funny. A yomo. In what you are, in that you are far away to say about Khalid Baghdadi Rosio. Chef Khalid al Baghdadi. I want to give you what you more. Muwani Huni, in never with a fun name. A fa historian ni en to gogo gogo ti je mo lo lohun fi sa nu ha da ko ra ni olu mo la dis to ko e mo bo wo le nbe ka kiri tu to ti e de to ki la ba ne bi se tira ni won a se translate ye si la bawa e ga won translate ye te ni won a so ni al imanu wal islam tira ni mo mu lo wa ara re ni ti be ta ti wole lo ni ni afa gele ani se pe se nam ninu tira na afa wa ni na wa nsoro afa kan to mun na se tira kan ogbo anakumullah ti won pe tira ati afa ni afa to se tira da fe fi oro re woni loni onu won pe ni ash-shaykh muhammad bukhayt al-muti'i al-hanafi woni wa huwa min ayanil mudarrisin fi jami'ati al-azhar bi misr afa da fe soro re yi agba afa ni ni ojo to ti pe ninu awon tin ko won nile kewa agba le misra university agba lo agba fa la won le ash-shaykh muhammad bukhayt al-muti'i al-hanafi o lo se tira je won pe ni tatihirul fuwadi min danas al-i'tiqad subhanallah kino pe tatihirul fuwadi min danas al-i'tiqad o se won afa deri tatihirul fuwadi Mentalisé et tout le monde a dit que les gens ont fait mon biadioque et tout le monde a dit que les gens ont fait un biadioque et tout le monde a dit que les gens ont fait un biadioque et tout le monde a dit que les gens ont fait un biadioque et tout le monde a ni on to ye ko mo pa omo eniyan lekun a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmanir rahim a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmanir rahim an-nabiy a'la bil mu'minin min anfusihim wa aswajuhu أمهات أولو الأرحام
أولي ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا Aso pe gbogbo en tolorun ba ni ko belong sinu awon alapoko ni eri ku ni won se dolun modilun won so nu won si so yenu awani min al fariq thani ina awon opin elekeji ninu awon to se igbe won da esin ru won ba nke je to ye ko ro won mo pa yen lekun alladhi tamassallahu ala qalbihi wa tabaha alayhi ala albidai fil aqaid olohun ni enike to se pe olohun pa oju olohun ti fo ni oju nu ina awon to dese ru opese je olohun fo ni oju nu re eh fil aqaid olohun si le oke re pa akida go gogo je ti mole olohun ara iwo nu emi ولأعمال الذين خالفوا الكتاب والسنة والجماعة Olorun fo loju nu Olorun di oke re pa gbogbo bi to wa si dede alkitabu tolorun to se dede sunnata nabi to se dede apalupo awon afa ibe lo won wa ntaku lo ya pa olorun wa adallu kaseera adallu eni ni pada baaye re debi pe o pada di eni anu o de ni to sofo wa adallu kaseera se ipe awon to gbe kini won yin lowo sonu funra won lase awon na tun so awon iyenu gbogbo awon to tele won ni eni anu na di gbogbo won ka talahumullahu anna yufakuna o fi aya o fi se pele won pe ko si un ti o gbeyin iru won be aburu na e o gbeyin iru won according to the muslimu bi kaseerun min hasan fariq salafa wa khulafa ala won to nsoro won yi bi won de won da nkeru won de won ya pa alkitabu won ya pa sunna nabi won ya pa ijma'ul ulama'i leri awon masailu ke won yi olohun fi won se adehun fun musulmi o fi won se adehun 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 testi oto ni adehun oto la adehun o fi won se adehun fun musulmi ka kiri aye ko si bi ti won o si ko si lu ti won mo be fakano wasbatan wasbatan fil muslimin aburu ni won je laarin awon muslimi ododo wa ana fasida yajibu qatluhu hatta li ayu adil baqi gbogbo bi ti won ba wa inu ijo ti won ba wa inu ile ti won ba wa aburu ni won je la ujo muslimi to pe gbogbo eyan olorun ba foju re to asiri won ko godo dake fa huwa al majsum alladhi yajibu li firaru minhu ba ke yo le gbogbo aye ke yo le awon muslimi ko lodo won ni ke yo le awon odo ko lodo won ni gbogbo iyan ju to lohun ba fun ni lati fi moje ka awon eyan gbo ti won gbogbo agbara to lohun ba fun ni lati fi moje awon eyan o se sodo won ni ke yin o se ti e na egun won fi lo fe tolorun ba to asiri won fun emi ki n soro o ti a ni soro to se tatirul fuwadi ni soro lo eh mini hubun taymiyata alladhi alafa kitabahu alimusamma bil wasitiyati o ninu awon to wi ẹni tó gbèrú ju tó payé jẹ́ kí òun náà lọkùnrin kẹ́kọ̀ọ́ ń pè ní ibùdó tèmíà. alade alafakita abahu alimusama biliwa sitiyati. èyí tó kọ tíra kẹ ni wọn ń pe tíra náà ní
alwasit akidatul wasitiya inu ti la ti kun temi afi bayije to fi da esiru to fi soro ti o sin lataye alnabi sallallahu alaihi wasallam to fi soro teni ki o so laye awon sahaba to fi soro teni ki o so laye awon tabi'in oke gogi ni ti la ti won pe ni al aqidatu al wasitiya ana no san wa awani eki ene ni nbo abene eki aqida ine ni gbogbo awon mo tin lo madrasa opo won nbe ne ni won lo nke idadi aqidatu al wasitiya ile sanawi adidatu aqidatu al wasitiya ine ni gbogbo won nke kaakiri opo tin lo le kewu ke ti won ko ni luke ti won lo luke aqida ine ni won nke inu nke ti en to ba fenesi ẹyin alfa tẹ ẹ bá ń gbọ mi káàkiri ayé tá a bá jẹ oníkéwu tá a fẹ́ sàánú islam ẹ lọ yọ akídàtúlù wá sí ti àkóónú ọmọkọ rárá ẹ mo ti tẹsíwọ́ ti pẹ́tipẹ́ níbẹ̀ ni akídà tawhidul uluhiyya tawhidul rububiyya tawhidul asma'i wasifat eléyìí tí ó sì láyé ànábì eléyìí tí ó sì láyé àwọn sàábé eléyìí tí ó sì láyé àwọn tábì eléyìí tí ó sì láyé àwọn tábì ò tàbí eléyìí tí ó sì láyé àwọn àyímà mẹ́rẹ̀ẹ̀rin igun tèmi àlọ́dáyé so ọ̀pọ̀ ohun tí ń bàjẹ́ nínú ẹ̀sìn lónìí níbi àkídàtúlù wá sí ti yà yìí. ọlọpàá ọmọ ọmọ ṣe jọ balansi. tó fi já sí pé ọmọ mi tọ́lọ́mba tí ọmọ mi tọ lérí pé òun ṣe ti kún pé wíyà. àbá wà ń lu ti ọlọ́run bá gbára kára wa tí sáré àti bá rí sùn fi tọ́ fa tẹ̀sùn bá lọ́wọ́ ọbẹ̀ lè jẹ́ ń gilé ní tí ó kù. allah àbí kò pọ̀ gùn sùn. torí kí ni kò sí ohun tí ń bẹ́ẹ̀ di rẹ̀ àkídájú àlùwá sí ti yà lónìí. tí ọjọ́ tí ra ti kún pé ní a sì. gbogbo ní kí ọ̀pọ̀ ní kí wà ní lónìí. À ń ṣe fún kùránì kẹni à ń ṣe kíní kẹni àkídà yìí ni wọn kó sí wọn lẹ́mí láti lẹ̀ inú àkídà yìí ló ti mọ rí àyínà lọ ọlọ́run fi sọ́nà àkídà tó tẹ̀jú sí i. afa àti ó ṣe tíra ẹ mo ti sọ fún gbogbo ẹni bá wù mí pé ọ̀sáde pé mi kọ torí ẹ ní oje ń kọ́ wá lónìí lóye mọ mu wá nínú àwọn tíra afa yìí ní inú àwọn aburú tó ṣe ẹ̀sìn nínú àwọn aburú tó bá islam tọ́jú àdéhù tó yẹ kó mọ tọ́jú àdéhù tí ó yẹ kó mọ bá nínú jẹ òun náà lọ̀rọ̀ ọkùnrin kẹ́ni jẹ́ tẹ̀kíyùdé amọ̀gbọ̀n tèmíà tó ṣe tíra tí wọ́n ń pè ní àlùwàsìtìyà àtàwọn tíra rẹ̀ mí bẹ́ẹ̀ téyìn òtúmọ̀ orí tó jásí pé ó fi bàǹkẹ́ jẹ́ ni. ọkọ ni tàdá máa kọ orúkọ mi ìjìmá alimusilimi náà. ìjìmá olùmùsùlùmí. ọkọ orúkọ mi ìjìmá olùmùsùlùmí náà. ó pọn káwọn mùsùlùmí fọwọ́ sí pọ́ da gbogbo ẹ̀ lọ́bàjẹ́ náà tíra ní pé ọ̀dà. wọ́n kọ́ lẹ́fà fíhìrìkì tábàwọ̀ sún lẹ́tà. ọ̀yàpá àdìgítàbù nínú tíra náà tí í ṣe tíra ọlọ́run ọ̀yàpá súnà lẹ́bì nínú tíra rẹ̀ ó sì ní súnà náà ló ń gbé lọ. àsọ̀rí hàtà. àwọn súnà tó jẹ́ tààrà tí òru ju ọ̀dà àrùn. wà sálàfà sọ níhà. wà sálàfà sọ níhà. gbogbo àwọn aṣíwájú rẹ tóun náà bẹ́ sí lọ́wọ́ wọn tó bẹ́ sí lọ́wọ́ gbogbo wọn lọ́sọ̀rọ̀ burúkú sí gbogbo wọn ló kú gbogbo wọn ló ní wọn mẹ́sìn ṣe náà tíra náà ibùdó ìdílé àná. wàṣẹ̀rì sálàmà akínníkì àlefà sídi. kọ́wá sí ohun tí ó lòwó tó fi rí bẹ́ẹ̀ ni pé ìṣẹ́sálà àkìláhùn ìfà àṣìdà ọ̀gọ́ ìtẹ̀lé làákàyè rẹ̀. àlefà sídi làákàyè rẹ̀ tí ò múnádókò tí ò débì bẹ́ẹ̀ ni ọ lọ tí làákàyè rẹ bá ti rò pé báyìí lọ yẹ kó bẹ́ẹ̀ ni ẹni ó gbọ́rọ̀ ohun tó sì dáa fún ọmọ yẹn ni pé kí làákàyè ó borí mímọ̀ lára yẹn gbogbo ẹni tí mọ̀ rẹ bá borí tí gbogbo ẹni tí ìmọ̀ làákàyè rẹ bá kéré sí mọ̀ rẹ ọgbọ́ tí làákàyè rẹ bá kéré sí mọ̀ rẹ yóò sọnù gbogbo ẹni tí làákàyè rẹ bá jùmọ̀ rẹ lọ ọ̀rẹ́ ni mi ó lo ànákìlú ànákìlú wọlẹ́àkìlú kí ni ànákìlú ni pé bá a ti ka ọ̀rọ̀ yìí ni làákàyè ní àríwá òkè ní sòsáyẹ́tì wa yìí ilé yìí ọ̀pá sòsáyẹ́tì yìí mu ìṣẹ̀ làákàyè kò sí ní ìwòlẹ̀ kánú ọtíá àbùn àwọn sọ̀rọ̀ kẹ́ fún wa ti pẹ́ pé àwọn tíra kẹ́ ń bẹ́nu ayé tí kì í fúrúùtù yìí wúlò jùlọ wọ́n ti kó òní sáwà lọ́pọ̀lọ́ nígbà tá a ti ẹ̀ tí ì mọ bá a ti ka tíá.
dabo lohun yen to wallahi la won ti so mo bi ah e se pele fura awon ti ra ke nbe to pe ewe igi furunt owulo ju won lo owulo ju lo o se ni ku bi si te ba si ri awon ti ro o yo si yere yere allah won si so fine ko da won ju we titi fun wa de bi pe won ju we ba ti mo mo awon ti ra o ni bidian allah akbar leyin o ti e ti me to ko won ti fun wa lawon kini ke bi to ba ti ri ti ra to se bayi to se bayi to se bayi to se bayi to be ewo nu re bidian lo ba nbe awon oro ti o tapu esin ti o besin je jo bu awon agbalaga lo ba nbe wallahi be ne esin o ba le ni nbe le mi wa titi to bi di ba wa ni edagba pa nkan tira e to wa ni na kai to ba fe se da to to o lo anaklu wal aklu o sin ta mo e ni o si mo alaikumullah nbe popo lakai ati o to ka eyo ka oro mi laisa kullu ma yurofi yuqal ke se gbogbo nkan te yen mo le yen godo so toro so mi yo pankeje o so mi yo dankeru won la fi lakai so pe environment ti wa bo ti ri a godo so yi nta ti en si se o to se pe baba so esin o se tele ni e fi le yi le nkan ni bi ya ni o go o je se baba ibun temia won ni la kai re o ister salam ma akilihi al fasidi bibi la kai lo ba ti kan gan ti la kai ba ti ni ko bi bayi ne wa atallahu allahu ala ilmihi olohun ne wa so nu latara be o de ni to so nu ko wa ri mo gogo bi la kai re ti lo ne iri iri igu lo gbe yin re fun fatana ilahu hawa husanna minhu anda ma qala hu haqqu ife nu re ni mo dajo fun o ti fe nu re ba ti do mi bo se bayi o da loju ibu nte mi wa ma hu abil haqqi bi esi ni gogo on to gbe lowo ti so ko so ro to nbe ko se yi to da aburu lo po ju nu o inda ma hu abu mina ni kohuni wasuhuri woni ibun temi ateri gbogbo eyin te ntele wadi e dada yin te ba wadi te mo te so jade olohun olohun bi gbogbo oro ti oda odo re lo wa awon oro aburu odo re lo po si qala al imam sahib at tasani fi anna fiati fi kulli fanni al allamat ibn hajar fi fatawahu o bi oro ta ma fa so pa ibun temi ala pa lo afa yi mo ti ra ti e o wa ni agbafani to je bi ta ba nka awon toko ti atoko ti atoko ti a won mo da ko re nu aye na fi ati fi kulli fanni eni ko fi mo re gbogbo ti je mo lo fi se gbogbo aye lanfani e ba de na inu now e bo re inu sofu e bo re inu mantiki e bo lo re inu balaga e bo re o tun wa ba lo titi inu marifatullah o gani sheikh ibn hajar al haytami al haytami o go awon agbafani ni ohun e se tira hadith nigba táwọn kẹ ṣe tíra àdíṣù tọpọ dé kìí ṣe sọ ní kò kọ rí abẹ́ẹ̀kọ́ afọ àwa shahabuddin shahabuddin ń rántí òun lẹ tọpọ kó àdíṣù jọ ọgbọ nam nígbà ọyá ni muhammadu malikide muata nígbà táwọn muata ń bẹ́ ń ta kò sí tíra tó tó mú àtọ malik lẹyìn alukur'an ọgbọ mọ malik ló ṣe odidi ijọ kan láàfin sọrọ lẹnu mustala ul hadith àti ìrìnàjò rẹ mọkàn ya lóye pé kàn mọ máa rò pé nígbà tí ìrántí shahabuddin kìnìún kankan ìmú rẹ ni wà ó ẹni kí ó sì tán pa yóò sì débi iná ká tó kó mi kó jẹ́ yóò pé káwọn ọmọ yóò kú ní ìṣó nígbà tó kàn mọ ya lọ bẹ ẹni nígbà tí òun òun ẹ lọtẹ lọkàn àwọn sahihul bukhari sahihul bukhari ambo abi ogbo oro sahihul bukhari kìí ṣe pé òun lè tọ́pọ̀ kó hadith jọ àmọ́ òun lè tọ́pọ̀ yẹn ju sahihul lọ́tọ̀ àwọn da'ifu lọ́tọ̀ oye àtàwọn sẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà àwọn ẹ̀ ṣe tiẹ̀ tán imam muslim ọmọ kéwu imam bukhari kò lo hadith ẹyọ kẹ́nu èyí tọ́gbọ́ lẹ́nu àfa rẹ̀ òun lọ kó mi jọ ọgbọ nígbà ọtún ya tọjọ ayé tún lọ tọjọ ayé tún lọ imam hakim náà tún dé òun tún ṣe mustadrak fani kẹnu ọtún pè ní mustadrak nínú mustala ul hadith bá ti ní musnad ọgbọ bẹẹ làwọn kẹńjẹ mustadrak gbogbo ẹni wọn bá mọ nípa mustala ul hadith tọba ti gbọ tó wá ti pé tíra kẹni
musnadu imam kini o ti mo ru bo ti mo gbodo to paru hadith nijo ke se pe yo ke mo kojo gbaro gun tori musnadu won pe ogbo to ba ti ni sahih o ti mo pe ni awon kan ta fe mo ri nbe pelu awon moje mu re to wa ni mustadrak fanni ke lo ni to ni ru awon hadith o ni bi gbigbe kale re o se mo wa ogbo je se pe ah ini ve bi mi lo sala la di ah si ti de le nigba ti so e gbogbo ni lo mu ato o ma kan wa do ni mu ato o ogbo e pin ke le ni nenu mustadrak hadith awon irin hadith ke ni won pe ni mu ato o awon ke ni musnad awon ke ni mustadrak ati be lo gbogbo e mo ananu be musalsalu be muallaqun be ati atawon be nam ki la belo ni pe awon eyan ti padi sijo won ti gbogbo ejo ki mu ato malik kore mi ma malik lo se mu ato ngbo won se tan ton le lo so e bukhari so e muslim de oro ibn hajar alai ta bin mo be so ayakum allah ibo ya imam hakim ne de ohun na ko mustadra kujo abi e ko imam hakim on ko gba lero pelu mustadra ku ni pe awon hadithu mi to je sahih ti o sinu sahih al-bukhari ti o sinu sahih al-muslim to si je hadith sahih allah akbar ogbo ona je se pe ni mo mustadra ku ne se kini ohun na ko jo ngbo ya to tun lo tojo aye tun lo tojo aye lo baba she ta fe so ibn hajar ya last call an ne ba di ohun na ba tun ko majma'u zawaid kini mo pe majma'u zawaid pe ohun to le ni bi gbogbo e ohun na gan ko jo ebo ati so e bukhari ati e muslim ati kini ohun to le ohun na ko jo so en ti o seru ise yen ke si afa keke afa la ibn hajar al asqalani ta fa ife so re to ni gbogbo ohun ti je fani gbogbo ohun ti je mo lo si aye lanfani ohun na so ro gun ma na so hu ohun to so ni yi ni babu temia ibn temia ta abudun khasalahu allah oni mun temia ta yi ni oni eru keni to lohun dojuti Allah Allah si sonu wa amahu Allah si fo oju re oju ririn re eyan ke mo ro ke ofo loju ko to ku ni ko fo loju ke beta fu wa asamahu Allah di le ti e ke won pe ngboro te ku ko ya gan won se ni ko ke se be ni wa azallahu nta to pe mi ni kini ibn hajar lo so wa adalla Ọlọ́run tó yẹ pẹ̀lẹ́ rẹ̀ pápá. Rabidanika sọ̀rọ̀fà ahimmatu ladida bayanu fasada ahwalihi. Ẹ bá bọ̀ sí ìtòlera wọn. Ibùdó ajá ní ẹni ní ti torí pé Ọlọ́run sọnù, Ọlọ́run fọ lójú, Ọlọ́run nù, kò jẹ́ káwọn aṣíwájú rere ọ̀dà kẹsẹ́nu lérí ọ̀rọ̀ rẹ̀. Sọ̀rọ̀ àlẹ́ ahimmatu. Ẹ gbọ́, ibùdó ajá ní ẹni gbogbo àwọn afọ àwọn aṣíwájú rẹ̀ ni wọ́n sọ̀rọ̀ rẹ̀. Iso alladina bayyanu fasada ahwalihi awon ti gba ke bo kenu won salaye gbogbo n to baje nu esi ninu sese wa kasiba akralihi awon oro re to so to po to pa to pa ibu temi yo si pa roma nabi gba ba Allah Allahu alayhi wasallam tun wa tun we gbogbo ela a ma won die wa ngba ta ba wonu oro re te ogbo lo je se pe afa wa bi na jare alhaita ni ó láwọn aṣíwájú tí wọn ṣàlàyé ọrọ rẹ wọn ò dákẹ wọn sọ wọn yẹjú àwọn ọrọ tó pa nínú ẹsẹ. wà á máa ní ọ̀rọ̀ dandan ní kan fún aléyìn bí mo tọ̀ láti kàlá mi ní ìmáàmì abilẹ̀ hasan asubuki. ó sì wọn àfa ẹyin tíra ni ọ̀rọ̀ ń di mélòó. ó ní bàbá yìí náà ibùdó ajá rẹ̀ àsìkò ọ̀la ni ẹni tóun náà bá tó fẹ́ mọ ohun táwọn àlùfáà sọ ń parú tèmíà. Tọ́lá tún fẹ́ mọ̀, ó ní kóhun náà tó wá tíra. Imaamu Abilhassani Asubuki. Ìmọ̀ àáfáà àgbà tí wọ́n ń pè ní Subuki. Wọ́n wà láti hin Àtájì. Àti ọmọ tóhun náà tún bí tóhun náà fèsì fún tèmi àwọn ń pè ní Tájù. Wà ṣe é kì ní Imaamu ni Aisibuni Jamaa. Bẹ́ẹ̀ náà ni àáfáà àgbà tí wọ́n ń pè ní Ibuni Jamaa. Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà wọ́n jọ lu àsìkò kẹ́ni àti ibùn tèmi à ọ̀gbọ́n wọn ò fi lọ́rùn lẹ̀ wọ́n ṣàlàyé báyìí pé gbogbo ohun tí ń wí gbogbo ohun tí ń dálẹ̀ yòó tí wọ́n fẹ́ sì jẹ́ yìí
Ẹ̀kọ́
bi olorun ti sin ka sabi fun o ti fi un ti o sele ni ojo waju o ti fi e jerari le azima ni awon awon nira ti bun temi o ko ba esin won jo nbe ni samani kene o ko ta ba fi eleyi le pelu un to gbe lowo pelu un ti pelu un ti ba lo yi ojo la islamu apuru nbe nbe awon ojo yo si won lo ne lo aje ko un ni o face e ibun aja le Sheikh Yusuf never wani wani en to wa foju nu wo oro baba wa Sheikh Ibn Hajar o ni yo ri pe woli Olorun tori ohun to ro to fi se ni me e ke ni se Allahu Akbar ka ba mo siru ti ra ru ti won yi ne ni bo lati mo biru ti ntemi ati je mo tele lo gbo ana ba mo tele ni ma bi a ru ti mi an mo ti o se ani mo soro ke njejo yi abi ni ba na ko po yo o ko ti ra a ko bun ti mi an na'am a bi enike ile oje ouse ohun se bi de to bawo ni nwa tira ke ti nje bayi tin je akob ni temia wo no aso aso wo so chef ni stan akob ni temi ni kin mi e ba nwa akob ni temia to ba mo do yo la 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 ohun ni le ni ipun temi ati dabi an lebi lojo mo si so to yo ta lo ni ta ba ro de bi ipun temi a lo de se o njo ni tin so ma Abdulrahman ni pe ohun na ti bere ko mo potia ana ti potia e mo un te ko kale tori ojo ola wa ma min kati bin illa sayyibula eh wa yubuki dahu ma katabati ya dahu ohun ti wo ko kale o mo be eni to potia o ti ku yo si mo di abi ko mo balada Allahu Akbar yo an so ba Abdulrahman pe ne pe ti ala o bun temi a ko kale lo pesi lo pesi je lo dan keru lo la ba ke ba de ga so wa sa pa tenya e de ko omo ri ori ri ibun tenya be na baba baba Allah abona la riri baba di de lo kin mo be fa yo be ni pe tira lo ko kale 12th century ni ibun tenya ti wai ke ba ji so asi ti wa ni 14th century bai 14th century la wai ikira o si ti waye lati 12th century tifin tun mo pe ogborun meji odun ti le tawon fun temi ati wa o tun si dale ni o ten o tun si dale ni o dun mo ni o to dale si baye jesi ti o ba wa siru akole tawon ibn hajar al haytami an baba yi ne ko kale gbogbo wa la ba do mo ki ibn temi Allah nitori pe a pada bawo de bi bo se ja si pe oro won ni kakiri aye ogo be de gogu tira won leba bẹẹni kini tíra àwọn ẹgbà bó ṣe rí bẹẹ à ń gbọrọ bọ abẹ a máa dúpẹ lọdọ àwọn àgbàlagbà tọrọ ní káwọn yóò kọ òkè kalẹ tí wà wà yìí náà ń kà táwa náà fi ń sàánú ẹsìn lónìí àtàwọn àtàwọn ọlọrun kọsẹ wa lẹsẹ rẹ. amiina naam. minna yaadira arinle ase ma tilẹ ti taro tabati ala akewa libone tẹmiya tami fere kọti yi aliwa biya alati huwa asido ayin ti kọti awa asaaso fasadi ha. abo ara sefu yusuf nagba ani ni ẹ wọlé nkọba wu ọrọ ti ibuna hajar alaita mi sọ pe ọjọ ọla ẹsẹ pẹlú ti kun tẹmi agbea yóò ṣe díẹ ó lé yín ó rí pé wòlé ọlọrun ọlọrun ti ṣe káṣá fífún bàbá ni torí pé gbogbo ohun tó ní yọ ṣẹlẹ̀ tí ibùn tẹ́ni ọ̀dàlẹ̀ gbogbo ẹ̀ náà lọ dalẹ̀ ó ní papà jùlọ ìjọ burúkú tó báyé jẹ́ tó bẹ̀sẹ̀ jẹ́ tó ya lára ibùn tẹ́ni àtàǹpẹ̀ ní wàbíà tó yá sí pé ara rẹ̀ ni àwàbíà ti ya àwọn ọlọ́run fi wá sáǹpù bí gbogbo òkè ṣe dàrú ládùrú gbogbo ohun tí wọ́n dalẹ̀ ní islam ohun tí wọ́n dalẹ̀ ní jẹ̀zírà tó làárọ̀ nílẹ̀ lágbára fún tó sọ di mamla kátó sùn díyà lágbọ́rọ̀ débẹ̀ ó ní ẹ̀ bá gbogbo ohun tí wọ́n dalẹ̀ tí wọ́n dalẹ̀ rí pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ pa kú tèmi à kò tì rí náà lọ́jẹ́ ìṣó àbábẹ́lẹ́. famina le mọ tamale eti ma lọrun kọri ban ayé kó nílẹ ha kù. ó ní ohun tá a gbọdọ gbà tó súnmọ tòsí ni tí ó jòdòdò ni pé kọ́ni àti láàrin ìmáàmà bóyá ajá ni àlàtàríkà aláṣẹ́bí nìkàrọ̀ màtí wàhùwà áàlì nìdáríkà. wàhùwà áàlì nìdáríkà. ó ní ọlọ́run fi ojú ibùn ajá ọlọ́run fojú rẹ̀ tóun tí ọ̀sẹ̀lẹ̀ torí gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí kìí sí ọ̀rọ̀ tí yẹn kẹ́ni èrò tí ó sọ bíá ohun tí ibùn tẹ́ni ọ̀dà lẹ́nu ohun tí ọ̀dà lẹ́nu ohun tí ọ̀dà lẹ́nu tí ì orodu si lọhun sufi ni ẹtọ bẹrù ọlọhun ọlọhun si ni wàtẹkùlọ wàyọ alẹ mọkọmọ lọhùn tẹ bá ti lè bẹrù ọlọhun
So even Ajari Al-Haita, you know how far you want to be looking now, don't be alone. So don't know Massimo, you say the Lord, that phone will want to tell me at this alone. But you want to do, so they want to say there. But in the world, the Allah, when you can't even have a bit of the man. Ala aminina wa li a'immatil hadin al-mahdiyin inna wa agbafa ti won sise ti won fi gbogbo tolorun fun won ti won fi sise inu re ni afa wa ibn hajari wa wasa ilibuhu wa katabahu an-nafiyat allati khadama bi al-ummat al-muhammadiyyah oni gbogbo won re to si fonka nse njo muslimi omo leyan nabi nse wa lanfa ni titi edijo pe dan kiyama khidmata la yusha lam yusharikuhu fi aswa wa min asri ila al-ardi gbogbo ti baba nse se nurse yi o bi se khidmes ni bo je pe won be lohun won reti eyin mi abi ekun mi aboko aboko keke nbe bo ni Wa minha ma hadasa min firqatin wa biyati atiba ibn taymiyah min al madani asati wa biya to ja si pe ipile won ta ba ti pari ti ibn taymiyah ten boya ti odun ti nbo ta menu ba ti wa biya boya 60 boya 60 part ti won je ti mo ogbo ta menu ba oni gbogbo ti wa biya dale ti won ba je nu esin pata ko si bi ta won na ti pile re to jodo ibn al shari'ati al muhammadiyyah wal millati al islamiyyah ti won dale sinu esin an nabi muhammad wal dalika kada radiyallahu anhu ashadd a'immat al muslimin inkaron li bid'a ibn taymiyyah ibn hajar al haitami lu fi wa ja si pe ohun ni ti eleju ninu awon to ta pe pe temia waro hajani alayhi to won si da oro pada si lenu bi ashaddi li ibarat awon ne to lagbara de yen ki o gbo to gbo pe ah eyi ka shafaqa tani ala al muslimina pele ni sanu gbogbo muslimi ni ko ni un to fe gba nbe ju pe ta ala ashaddin al mubini o si fi gbe esi duro ولو في ذلك عبارات كثيرة في كتبه قال نتي شيخ ابن حجر عليه تامي تو غبي awon oro ni wa po ninu awon tira re te mo ba be wala siyam fi al fatawa al hadith yati wa lam ara hajatan idha nakni ya huna faman sha fa yurajika oni ka ti e ma so ti tira baba yen tin je al fatawa al hadithiyya bi ele fikke ọgbọ ẹni lè kẹsẹ kí ni ó tó gbogbo ẹ ti máa ń gbọ wa nú ayé kẹsí wò wá tọmọ àwọn pé ọbẹ gọọmenti ibu abiwakin lọwọ wa alfadawa alhadithiya èyí tí ibùn hajar alhaitami tó ṣe gbogbo ń tọ sọ nípa ibùn tèmi àpáta ọgbà pàdé ó sì rí mbẹ ọmọ rí mbà mbẹ ngbà náà ẹtọ bá wù ọ náà lọ bẹ bú mọ bu kí gbogbo ọjọ fira wa lé ọlọrun lọ afa shekhu yusuf neba wa ni o ni wa lam ara hajatan ila nekiri wa guda o ni ko ni idi gbe tira ni wa nu tira bi ẹni tó bá ṣe kóhun ni ọwọ alọ kóhun ni orí bí ọlọrun ti wá ṣe ibn hajar alhaitami shihabuddin ọlọrun ṣe bẹẹ fáwa ni báwo lèmi ọtí ẹ tí ìdí wòlí tí tèmi ò tó bẹ tèmi náà ń bẹ lọhùn kí n dàbí wọn ọlọrun ṣàánú ìmí náà mo sọ ní o ní ìpín nígbà mo wádìí ibùn tèmi àní gbangba pé kò tún wádìí ẹ kọ rọ. a sọ náwẹ. àbí ewì bẹ. a náwẹ ìsílẹ láti sọ. lóde kémi ní ọta kú lẹni pé mo rí èsì sí ní ìtàlẹ ibùn tèmi àbáyìí. a yẹn rí yẹn. bẹẹ ẹyin tí mo sùn fún. bí n bá sì ṣe bẹẹ
yo done si mi lorun ona won si bere yo be al ilmu al amana so ti mone amana ni ohun do lorun foju awa yi to ah won le boba se gbin boba se akosi lo ku o se o won tin so ye ri ni tin so ti la ku ti ma ni ko ti ra ti awon ti ra ti won ka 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 n po rodun ti ni ayi ko 20 jale allahu akbar isin de ka ni wa ta ke wallahi wallahi ismu billahi la ilaha illa allah mo so mo ni bun temi o pe ya to si pe ti ra ki o duwe ti ra ke ti ra ki o soro ti ra ke ti ra ki o soro ti ra ke ti ra ki pe eyi ti n be lowo emi ke olohun fu tuto olohun ni ko ju mi o to emi ki si ni ti ra mo kan le address address emi ti ra address ile gbogbo ti ade ba banu le mi pata mo ti ka eyi ti me ka pali tu pali nba mo ti ka won to ni gbogbo me gbogbo ti ra na e ko le yen ka pali tu pali ti ra ni nlo pe ti tun mi to ba pade me o le mo dabala ke lo o ti ka o gbogbo yo ko ti ka oju olohun wa foju emi na e gbe be mo ba pade ibun demi ati ri ibun demi ati ni opolopo nke awon po mi nbe to pe ti ibun demi abasoro te ba ti ri oro afa mi e mo yin Allah e lo soro bayi ni ibara ti o ni bi o se gbe kale te ba ra afa ti ma so bi bi e wo to wi lo ma bi a okun yi ti be se je Olorun foju wa to gbogbo ru be iru mi o wa dake aminitullah aminitullah rabbi zidani mutariki ibdi taymi rasid balali Jabari Amabaye Yasi Babaye Abu Suleimani Fibayri Jali Babaye Abu Suleimani Fibayri Jali Aba Keli, eyi ta fi wa rando kutoni. Bayi kutoni le. Oke tun ni o. Tira mi tun le. Ọwọ. Alekumullah. Eleyi gan sawe eyi ta ti mu jade. Wọ́n ní orí pé àwọn tíra ni àwọn tíra tó wá dé kó tó lè pàdé àwọn èyí ọ́ dá wọn sùdáàní kẹ̀kẹ́ torí àwọn ọmọ ní gbogbo kú tí àtọ́wá ní gbọ́rọ̀ fún tèmi àwọn agbègbè kò wọlé mọ́ kò kọ́kọ́ rẹ̀ wọlé mọ́ ọlọ́run sì láwa ní àwọn bìtì tí ń dọ́dọ̀ ọ́ wàlíńlá ẹ̀lhám afáǹtẹ̀lì èyí tí a fi ra ń dọ̀ pọ̀ ọ̀rọ̀ bankala tv wa kama anni lam asfar ogo afa to se tirai tamu lowo yi shefu yusuf annabahani to se tirai don pe shawahidul haq o ni nsoro lo nbi wa kama anni lam asfar ida jamu il shawahidil haq o ni gege bo se jasi pe nta ti ko tira mi ti nje shawahidul haq jo ile ni tirai tin kolowo olowo o ni oju mi o tun tu awon keke bi rihlatil arifi annabudusi alqudsiyati la ilaha illa allah o gba ba ko allah e ke mo ti je pe ti yan ba kon ke tin gba mi eyi temi na so yi mo ti ko ti rajo olodun ba ni arowo tenu aye a ti ri gbogbo kini a ti kojo mo ti pe ni rodo tu sere awal hakika o ti pe official meji ni nbe nle Mise ofisa ki ke o. Ani gbogbo nde o se kun o le mo da mo eh nje kini da oro oku ni oro ka je won ni oro ka je so wuri di ni oro ti la lo je pe mi en ba gbe ibere wa do mi leri oju ole ta nbe nbe yi ko le bere de bi ohun ti mo ti pili ti akali Allah la ke le lo be emi do fi mi kun ah ere ti o to bi Ramadan keta bayi do aketa bi na mi Ramadan le kefa se keje lataye ikori ọmọkùnrin kan ka mọ ni lọdun ẹrọ kọ kwẹsẹ wa ìjọda kamọ ba tẹsùpá ìjọda kamọ jẹun òkú ìjọda kamọ ṣe gini ó sì ká gbogbo ẹsìn jẹ gbẹ tiwọn àwọn olókù ọya mú bẹrù rẹ kọ wọn sì pé àwọn ọmọ kọmọ dàbí ọrọ yìí máa sọ fún mi ìṣọlá mo jẹri ọmọ ni ó kú wa mẹ báyì ọmọ mẹ ọya kọ sí ìjọda ká ṣe gini ní bọ́ká aláya ni àwa bẹ̀rẹ̀ eré ọfọ lakọ ti bẹrẹ sọta ká pọfọ náà sílámù ìjẹ yẹn lè pọfọ ní ní tàwa lakalẹ láyé ní sí ṣàyẹsí ti rẹ ìjẹ mùsùlùmí lè pọfọ tí ó kí ọfọ mọnú eré ọfọ wo èyí lakọ bẹrẹ ó ní àwọn aráàmà ọyá ajá yẹn kò sì gbé tíra ìta lórí tọkọ
Ibrahim ninje ohun e si le ka kiu awaka ojiri kini won ni bi ni inshallah allah pelu nkan dan ni pelu keko ninu ti ra ifo fo na go fo da e mo aya aba aba Ibrahim ni e je musu bile popo ni inshallah pelu kini ta do agbo egun ni omo lo popo iya mi osurun ga fi gbe won ni omo lo po se pe mi ke nta ko allah ben Ainsi le musulmi qu'on dit au fond. Mais combien? Ainsi le musulmi qu'on dit au bout. Qui est pas d'adial plan. A vous dit d'avoir mis que l'on voit que l'on dit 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 Paranilio, Eni ke wa di wona oru akiki ah olohun olohun ta le fi gba olohun ta le fi gba on haram ah ko bi yo monu o ta yi woni Allah akbar o ti pa yen haram ki gbogbo nke ti o ba wu wa ko ni oda gbogbo ti o ba wu wa ko ni oda wo ni fe so fa iro la won mo ti won an karukia ni pa wale mo ten ya ba de enu la se ki karukia ma wala se mo Awa la le karukia ti o se sufi ko ti sino ta ko ti fa se ti owo ti di atubi enu ke ti yipo oju re ti di o ti di o ti ku oni bo ti wa se o se bi oju ti won gbe ti ta ti bi wa ile ni yen bi wo nke ti bi ri oju ile ni enu ile ni yen bi le yen bi pe fati ati fati omo dawun to ta si mo bod enu to ba lo mo ye ro te lo mi ti pa lo ati wa let alive Abai, on m'a dit, moi si je la vie au gars, je suis pas 10,000, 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 je Okelohun lo Saudi Arabia Olohun ra tira o da ko yewo to nra tira diwa pe ke se tira dis e se tira kini leri agbara islam leri wo se islam ta lo ni dala bi ni awon to gba kan joba le ne pa kene ni pa kene ni ba na okure na to kure ni yoba kini wala kini wala re a o wa ni gbugbe Kodi ni Kodi se la wallahi wallahi account la won ni lo ba a o wa ne account awon laruba wa ti won ti neka li ba ti lo iba tu saudausi won ti lo ba ti lo kesi bara si benle to ba lo wa ti la ti won pe ni arahmatu fi tibbi wal hikma imam suyuti lo se allah akbar agba won ko sibe agba wa ni arahma fi tibbi wal hikma ibe lowo mi le imam suyuti lo se to ba ni lowo tu o se ja la bi to ni se e po tin tin allah akbar mujarabatu duraybiya o se ni fi ku fon le laro ago mujarabatu ad-duraybiya imbe ni aya qur'ani ni e gogo ba se lo account ni bi ko be ogun efori pen awo wa awo wa ehin awo lo ohun da won ke fi ti won kun ohun da won ke fi kun ti won ni pe ta won ba mu awo wa wa won tun le mu aya wa fun mi papo ago pe irun nisin okunrin tin wa puwa tu zakali won pe to ba wa tinu eyin
tu fous ni. Tu vas gagner qu'un pied à coup quoi. Angela là là. Moi je suis bien. Moi quand moi y a wapi, aïwa mouille ni le mot si si. Tu vas y aïe y to hein. Tu be mola là. Tu ni aussi sérieux. Qui a mosi à kanti ni. Allah, adieu tout bon. Dédé kené ni a dit dans la vie. Et tu vas voir une. So qu'il a monté la voici moi y. Qu'il a monté la voici. Allah. Il a monté la voici. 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 A ti konjo benle keyan to bere ohun to le bere mo ti dahun re kale amo apo lojo na yi alhamdulillah kupe an ba te fi ba ni a eni kan bi o wa bere njo ni pe ka mo sadura ko mo ni mo le bere pe a mo sadura ko bere pe si jo meri da ti jo mejo ta ye ju pe a dupe lodo olohun alhamdulillah eita fi rando papa jelil afa Sheikh Yusuf Adnebahani now oni igba to mu se tira yi lowo now pe oju ohun otuti to awon keke berihi latile arifin kulusi alikulusi yati ninni utira opagbafa la ilaha illallah to n pe ni Sheikh Abdul Ghani Annabilisi leri suratul fatiha baba yen yo imo 7000 jadi leri suratul fatiha ni ke o si yo fun ni mo 7000 jadi Eda 7 or 70,000. Ante fi ibn Temiani. Eh eh. Se ibn Temiani ase wi. Im bulu ti se. E goro. A le kun. O wa se tira kini ton pe ni Rihlatul Qudusiyya. Naam. O go. A le kun. Afa wa Shawa Sheikh Yusuf Nabai. O wa ni ngba to hun ko tira yi lowo. Oju ohun oju ti to tira ni leyin tira yi lohun se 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 kini. Lohun se se to. Wa kitabihi araddini matini. Ala munkiri. Ala ma taqisi li arifi muhiddini oni ti gba to hun se tira yi lowo ni olohun o tun ti ri tira ta fa ni tun se ogo ti won ko tira na ni aradul mati ala muntaqisi li arifi muhiddini pe to fi se rodu fun gbogbo awon yin ti pe Sheikh Muhiddin bun Arabi ke se woli olohun ibun temi ane ọgbọ oni ti ati se akuga ni na police to fi se rodu fun now never ani nigba to hun se shawabi la hakiri owo owo ti te eh eh alladina naqultu anihuma allazaydi naqultu anihuma ma naqultu hu fi hazal kitabi oni oni owo ko ti ra ta nba lo o ti pohun se mu wa nbi ni to e pohun ba ti ri nigba to hun se shawabi la hakiri lamu atolero waqtayizin ala ibarati ibn batuta ande bidadu fihi lati oni be na wa ni oju ohun otun ti to tiragba fa ke ti won pe ni rihlatu ibn batuta ogo je se pe afa ke ni je ibn batuta historian wa huwa min ulama il malikiyya agbafa ni awon ti mo kiri kaakiri aye ti mo bere ten no mo po ten kaakiri oni mimo ni osufi ni abidi ni warayin ni tekiyun olusilom olusafaye oni sufi awon ti mo wa rin aye ki ti mo wa di nke gbogbo teki ohun lo wa ngba to wa rin aye ki kaakiri pe o wa se tira ke wa n pe ni rihlatu ibn batuta pe irin ajo ti ibn batuta rin ninu aye tira nla ni to wi yen ba te o ri asiri opo ninu asiri aye Allah akbar ogo alekumullah eyo ri keme awon aje aye ba ninu aye ti awon nke ti yan mo pe nbe ninu aye to wi yen ba te rihlatu ibn batuta to ba ka awon oju ti su abi wa si pe be ti ti wa si amole abi wa si ti abi wa si erin awon wa si de mo fi sample ani lo titi lai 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 ni olorun jo si wa sample amen afa wa neba ni wa ni gba to hun ko tira ijo owo owo ohun ti te tira ne amo lowo yi owo ohun ti te tira ni o wa fe so ohun ti ibn batuta so pa ibn delian o leleye so ro won ni o òun ń bẹ nílùú bagidadi ni. ọgbọ́n afa lohun ṣe kí ni. òun bẹ bagidadi. olohun bẹ nílùú bagidadi kánẹ bi dimashiki. kánẹ bi dimashiki mi n kì bá rí fukọ́hàhì hanabila takiyi dídì bọ́lá tèmi yàtà kábírì sàmì yàtà kábírì sàmì yàtà kábírì sàmì. ọlọ́fà kẹ inú rí nàrẹ lọ ọlọ́fà kẹ inú rìn àjò tó ń rìn òun bá afa kẹ pàdé.
Mikibanin fukoha hili hanabina. Inu awa agafa awa onifiki uambalini. Takin yutini buna taimiyata. Oloko renje teki yudini omo taimiyata. Kebiri nsham. Ola leni lusha mungane. Yataka labu filifunu uni. Gogo oro ni mwapo umwa gogo ke uni mwapo unle dasi. Ila ande fi akili eshey an. Only to bond you more equal to any great scores from Ben or Lakai. Allah, about any matter, dear. So Islam, you couldn't take that. Yeah, don't Islam, the limit. How long is it? A new book? Or not, yeah. Our own Batu toy. Oh, to topic. Oh, on score. Oh, on ba, eh? Oh, don't. Ben, you could tell me on score score. Oh, on ba. Olumba ogunigan pade ni lusham takallabu fil fununi gbo fani ke oni mo dasi ko illa an fi akli shay'a wenna yo mo ke oni mo awon de mo lo bi se wa tenu mi ba de mi ti ma nta awon oro yi ni o ko ro kanna ti afra ni you want dress here address here Moskatira ke Shabab al-Aki won pe baba ti wi e mo dress here dress here yo ba ru ilo bi e pe wa Allah Or any game, Pimela, you can do it. Only Arubu, only Gandhi. Latin, you invent that for who came on and this. You know, they call out the Yawati, I want you, and me, Kiri Kiri, right? Kilo Sele, and Jasile, Kilo de Ekayao, Yona, or Bayao. Kila had it, only our Malaki Dino. My Gamma's last in Monglo. Who knows if that must last in a king, Jenny, would last you a bay. But I kill Obaja, all of us are out in party. When one of us are out in party. But I will have a lot of pang. Oh, all of my nick. And in the law of number and girl, Bobo, I've had no one like you, one like you. What do you want? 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 What do I'm a you say that you bad you big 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 big. You number of our minute. I'm a do don't. Of minute. I'm waiting. Bow I want law. I want law. One law. Oh, don't talk. And don't say yeah or gao. I like you that. Only. Only can you can any also. Point can you point it? Point it. What are you laughing? Maybe you want Katia Kale. Eh ba ti de bi ti won dajo ngo pe oni mi mo ni o ti kini gbogbo won lo ti lai gbogbo gba gba ni won gba o ti gba o ti gba nisi ti sese ku se no ba ti gba gba ku gba o sese ku se ni awa ni o wa fi ifi ku fi a bi he Allah aba aba won ba ni ba ku ba ni ogbo to ba ti de to ba ti ni kini to da lo ka le sa mo sa lo wa e do apun mo fe je ba mi yeju oro ke ngati olohun so nu alquran pe allah malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima ayani olohun so ni ayani to olohun so ni ko ke dahun pe nje ayani mutlaku ni abi mo ya Tolong ni sallu sallu e mo sasalatu si e sasalatu ni mutlaku ni abi mo koyat se be fi ki ni o yeje to ba ti dan to ba ni mo koyat ni kilo ka iyada re to kilo ka iyada re te ba ni hadith ye ngba ta ne ti aya wa won wa bi anabi pe ati mo ba ni se aya da e ba ti salamu kai ba ni so ja de o wa ni mo ko ala mo so li ala me me da e murayin to o bi mi am bene ni in detail fi murayin be ni pe o si te ki du me anabi salaye ni ko so fun won pe leyin eyi ti mo ni ke si yi o e ko sa salatu mi o emi ko ni elekeji me gbe rin waya hadith yen ge ko du o loju kene to nabi u mi man bi o mi be ni wa abi waya ni ti o du o loju kene o to ba gba pade mo tira yi salatu ibrahim na odo ni won ti ko to ba gba pade ni ko ba je mu ko iya du ni ko ni ri be ori pe mu ti la ku ni Ayondare iwo se ti e o ba ti so ko sa so sa mo pe anabi lo ko ti olohun o pe Allah ti so mo burai mo pe ni omo olohun
Ah,
On va couper à faire, on va couper à faire.
won awon tun la wa ni won tun la wa ni afa yi won ba ba ti ra nu Allah ah won lo je kon pati abajo oni binade ni mo te oro di wala ti mo da tu ba da oro ni ni won gbe lo bi to je capital lu ni bi ti ko di agba ti n pase gbogbo esin lagbegbe na won wa rin se pe bi pe mi eyi ba so yi oro muslimi ah akoko e meta abe mi lo lo e oko lo ke ya e lo si pe dope sanu duke bo duke re ngo ya oro yi na lo ba lo ba lo ba bo ti won fi di pe eleya ti ka won ti se won to bi wa ku si ewo ewon afa won laja ma o ku se won ba wi ada afa won laja ma ewon lo ti pa pare aye re ewon ni bi de mi apare aye re si ohun to si fa to fi lu ewon le gboro ni o soro keferi ni wa soro keferi nkan ku ke ni won mo wi ni wi ku wi ni mun ke si ni o wi si na bi da wa le ya yo pe nitori pe afa wa after gani na bi si gbogbo awon mun ke si ri nkan ke mun ko yim na lo ka mo na bi afa mun aja la lai ta bi lo ka mo nu omo kewu re lo won gbogbo won le pe pe ko olohun to diri wa ismail bun kaseer wa atba'i na ẹwọn ló kúsí ìbúrú tèmi à kúsí àfáwọn tẹkifiri ẹjẹ àṣàdúrà mbidade mbidade yìí ẹjẹ àtẹwàdúà àfáwọn lájà máa ẹwọn lọ parí ayé ẹsí. Ìwọ̀nba tá a sọ yìí. Ìwọ̀nba tá a sọ yìí náà. Nípa ohun táwọn afáàsọ ń pa ibùnú tèmi à. Nípa ohun táwọn afáàsọ nípa ibùnú tèmi à. Eléyìí náà tó. Eléyìí náà tó fún làákà yìí tó sì fẹ́ mọ̀ nẹ̀. Àbí ò tó. Àbí ò tó fún làákà yìí. Wọ́n náà tó bá fẹ́ mọ́ ti mọ̀ sí pé. Ọ̀rọ̀ tá à ń bá lọ yìí. Wọ́n náà lọ wá di. Ọlọ́ọ̀lọ́ ṣiṣẹ́ wọn lè lọ bẹ̀rẹ̀ ẹṣẹ́ nínú òdodo. Báyìí ọ̀tọ̀ lójú tó fi mọ́ tẹ́lẹ̀ pẹ̀lú ògbóhùn tó gbọ́ tí mo láwọn afáàrí ni mo sì tọ́ka àwọn tíra yìí. Wọ́n lè tọ́ pata ní jẹ́kùn tèmi àná. Pẹ̀lú òdodo. Àti ìbọ̀rọ̀ débi kí làwọn ọ̀rọ̀ rẹ̀ tọ́ sọ. Nípa nẹ́bí. Èyí tó sọ nípa ọlọ́run ẹni. Èyí tó sọ nípa nẹ́bí. Èyí tó sọ nípa gbogbo fámílì nẹ́bí pátásọ tọpa gbogbo ẹ kọ wádìí kọ wá dájọ fúnra rẹ pé sí ẹni tó yẹ ká tẹlé inú ẹsẹ ṣe eléyìí lọ yẹ ní ṣe kùnì sílẹ tó abalo abagbọrọ ọdún tẹ ní abidá dúró sí lónìí pé ọ parí rẹ sí ẹwọn eléyìí sì ṣe mẹhínà tó lè àwọn làmáàyè ìyẹn àwọn ẹni ọlọrun wọn kàdéhùn wọn wọn fi wọn sẹwọn gẹgẹ bí ẹlẹ nìkọ ṣé gbogbo àwọn ẹni ọlọrun bí mọmọ àǹbàjẹ àtàwọn bẹẹ tí wọn jù sẹwọn tí wọn sẹwọn tí wọn wí ni sọrọ kẹfìrí wọn sọ àgbẹ yìí tí mú tẹmí ayé tó gbé lu ẹwọn yìí sí ọrọ tó yẹ kí mùsùlùmí ọmọ sọ ni ọlọrun ọmọ sọkalẹ láti sánmà ni wọn à ń sọkalẹ bíi ni wọn à ń gbẹsẹ lera àwọn bí èèyàn ohun tó ti dẹwọ ni abiọlọrun. Abiọlọrun. Mo jẹ ki mọ wa. Mo jẹ ki mọ wa ta ma. Kọ fa orí ibu fún wa. Kọ se òkú fẹ ibu fún ká bu wa. Ala ilaha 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 ilaha. Ogbele itawa náà ń wí. Ogbe itawa náà ń sọ yìí dáhùn sí wí. Ìgbésẹ̀ ìṣọ́lá tẹ̀gán. Ìgbésẹ̀ gbogbo ń gbémi aṣẹ mi. Ìgbésẹ̀ wá. Ṣùgbọ́n à ń sọ gbogbo eléyìí himaya tan le dín wa ṣàfàkọ tan ní alẹ mùsùlùmí ni wa mùsùlùmá. Àwa náà ń fi dáàbò bo ẹ̀sìn bágbára wa sí mọ́ni ọlọ́run kọ́ gba alẹ́ sìn fún wa. Ọlọ́run kọ́ gba alẹ́ sìn fún wa. Alaalaha ilala. Gbogbo ohun tí bá oní mímọ̀. Gbogbo ohun tí sẹlẹ̀ sọ mímọ̀ lẹ́yẹ. Tí fi ní àtìbọ̀tẹ́ bú. Tí fi ní àtìbọ̀tẹ́ bú. Káti ẹ̀ lémi ò tí ì doní mímọ̀. Káti gbà ń bẹ lọ́hùn rẹ̀ lọ́wọ́ ni. Ìyá ń bẹ lọ́hùn rẹ̀. À ń bẹ lọ́hùn rẹ̀. Ọmọ kíwú là gbọ́dọ̀ ọmọ kíwú ọmọ kíwú ẹ̀yìn pátápátá la wà yìí. Gbogbo mọ̀já rira wa. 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 Aláhùnmá sọ̀gírní fi àyíní wa tẹ̀ gírní fi àyíní nẹ́ẹ̀sì. Aláwo fi àyíní nẹ́ẹ̀sì. Ọlọ́run kò sí bẹ́ẹ̀ fún wa. Aláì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 lá
Je vais vous dire,